Thank you.
Follow me, when I'm ready, let's go. There is a party.
watching our videos at Gdynamictube TV. Baby, let me.
Somebody raise it, raise it, raise it.
You remember,
Bye.
You want me to go, I'm in need.
Thank you.
ẹ̀dá kan bẹ̀ nínú ẹ̀dá lọ́wọ́ lójú létí ó ń jẹun tí ẹ̀dá bá sùn ẹ̀dá tó gbé sínú sùn ẹ̀dá tá a gbé sínú jẹun. Àwọn dókítà ò lè analyze ẹ̀ bí ẹ̀dá ṣe gbé ẹ̀dá sínú. Ẹ̀dá gbẹ̀dá sínú ẹ̀dá ń dàgbà nínú ẹ̀dá. Ẹ̀dá tó gbé ẹ̀dá sínú sùn ẹ̀dá tá a gbé sínú ń jẹun. Oúnjù pa oúnjù wọn káre bọ̀ mi káre bàbá mi. Àfọ́jú tí ò ríran arígọ́ta á dẹ̀ fò. Ìwọ lójú inú wọn ìwọ lójú ìríran wọn. Ọ̀rọ̀ ayé mi yé káre bàbá mi. Àṣé bí mo ṣe rí o understand káre bàbá mi o. Master planner káre bàbá mi káre bàbá mi. Wọ́n lójú máa tì mí ṣùgbọ́n káre bàbá mi káre bàbá mi. Ó ti fún mi. Òun ló ń fẹ́ látó ń jẹun nínú ìjọba tí ò lè ṣá. Inflow àti outflow ọwọ́ rẹ̀ ló wà o. Dispenser of all good things káre bàbá mi. Àjànàkú ìbọn Ọlọ́run ó kọjá àforí nǹkan ọ̀fìrí. Ó pọ̀ ní ipa, ó pọ̀ ní agbára. Ìwọ táwọn ọ̀run sọ̀rọ̀ owó rẹ tó funfun fi ṣe ọwọ́ rẹ hàn. Everyday tí ọjọ́ dé, ọjọ́ dé ó ń fọhùn jáde. Everyday tí òrùn dé, òrùn dé ó ń fi mọ́ rẹ hàn. Káre bàbá mi, òrùn jáde lákòókò rẹ, oṣù bá ń jáde lákòókò rẹ. Àtìgbà tó ti sọ pé kó rí bẹ́ẹ̀. Kò sóhun tó fẹ́ yẹ. Káre bàbí, káre bàbá mi. Káre bàbí, káre bàbá mi. Àwọn tó ń lọ lúgbòhùn wọn ò ṣe gbá sọ pé kó yí padà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Àwọn kan ń lo àkọ́ṣe ó yẹ kó lè kọjú sórùn pé òòrùn máa yọ ọmọ. Mo ṣe sọ pé kó rí ló wà láti bẹ̀rẹ̀ pẹpẹ di ọ̀la. Káre bàbí, káre bàbá mi. Iṣẹ́ tí aṣọ ọ̀rẹ́ táwọn disciple ti farabá látijọ́ pípẹ́ wa. Obìnrin onísun ẹ̀jẹ̀ fọwọ́ kan, ìsun ẹ̀jẹ̀ ọdún méjìlá gbẹ. Ìwọ tó fi yẹ̀pẹ̀ tí gbogbo ayé ń tẹ̀ káàkiri, wọ́n tẹ̀ ẹ́ mọ́lẹ̀ o. Inú ìyẹ̀pẹ̀ yẹn ló mú tó fi sojú bàtí lọ́mì tó fi ríran. Káre bàbá mi o, káre bàbá mi o. Ó fẹ́ jẹ́ mi ẹ̀rù o, káre bàbá mi. Káre bàbá mi, káre bàbá mi o. Káre bàbá mi, káre bàbá mi. Ìwọ nìkan tó ń fòpin dàgbọ́ lọ́kọ́. Iyẹ̀pẹ̀ tẹ́ ẹ ti tẹ̀ mọ́lẹ̀, òun mà ló fi lajú bá ti lómi àfọ́jù. Gbogbo àwọn èèyàn ti èrò ti wọ́, wọ́n ti tẹ́ iyẹ̀pẹ̀ yẹn lọ tẹ̀ bọ̀. Bíbélì wípé ó dẹ́sẹ̀ dúró. Ìgbà tó gbọ́ pé Jésù ọmọ Dáfídì ṣàánú fún un. Àwọn èèyàn ti wọ́ lọ iyẹ̀pẹ̀ tí gbogbo yín ti tẹ̀, òun ló fi ṣe ìyanu. Ó fò
ojo kan sake wu lori igi igbalawole re awon to rin nile ko koju si won eni to wa lori igi lori kare baba mi kini won ju da o kare babi kare baba mi o wa mu iwo kini won ko ba to le decide lati ju daniel sibe o mo kawo kini won ma faya ṣùgbọ́n àdáni wáyé ó wọnú wo kìnìwó sọ pé ẹ calm down kò sóúnjẹ fọjọ́ mẹ́ta ẹ máa gbàwẹ̀ àjọ máa wóra wa ọmọ mi ń bẹ níbí káre bàbá mi ọlọ́run tó ń fò pé dàbọ̀ ọlọ́pọ̀ bàbá mi káre bàbá mi. Èèyàn kan máa rò pé òun ṣe ń kà mú ṣe ń bi Ọlọ́run mọ̀ sí i. Káre bà mí, káre bà mí. Master planner ní gbogbo ọdún, ní gbogbo ọ̀sẹ̀, ní gbogbo ọjọ́, ní gbogbo oṣù. Káre bà mí, káre bà mí. Ayẹ láti gbóúnjẹ wá ó súnmọ́ káre bàbá mi nínú ìyàn ó pàṣẹ fẹ́yẹ láti máa bọ́ èlìjà káre bàbá mi káre bàbá mi kẹ̀kẹ́ iná tó gbé èlìjà lọ sí ọ̀run ìwọ ni àpótí tó pa wúsà òun ló kù kún òbejì ó dómò báwo ló ṣe ṣe kò jìnnà síra wọn ọjọ́ tó pa wúsà lọ́ni ẹ má gbé kámi mọ́lé ẹ gbé lọ sílé ẹni tí ò ní lárí ẹni tí kú kàn ọba ló decide pé ìyẹn ni kú kàn wọ́n gbé ká mọ́lé òbòdì odómù wá wo àpótí ẹ̀rí tẹ̀rùtẹ̀rù lójoojúmọ́ tó bá jí àwọn pé ò pa mí a tún lọ jó fún ṣèbọ́ ló pa lágbájá ò dẹ̀ pa èmi a tún lọ yíra fún ó wá dẹni tí àpótí ẹ̀rín rí pé ìwọ ikú ò tọ́ sí ẹ ẹ mo fẹ́ yí ìtàn rẹ padà mo fẹ́ sọ ẹdùn lórí rẹ káre bà mí káre bàbá mi. Ní ìpele ọ̀run ní ìpele ọ̀run ní ìpele nínú ọ̀run ọ̀run dé ọ̀run nínú ayé dé ayé ohun gbogbo nínú ọ̀run àti nínú ayé tẹrí bá fún un káre bà mí káre bàbá mi. Ẹrù rẹ tó bá Ọlọ́run ẹrù rẹ tó bá o ẹ sọ̀rọ̀ sókè ẹni tí òkùnrin tó sá jọ́dá mi rí o ẹrù rẹ tó bá o òkè ńlá rí o òbí àgbò owó ẹrù rẹ tó bá o. Òkè kékeré ó lè dúró àbá ẹ̀rù rẹ̀ tó bá o. Ṣọ́kọ́tù ni mo fẹ́ nítọ̀ ni mo kọ́ òrìlá ẹ̀rù rẹ̀ mà tó bí bá o. A fẹ́ sọ̀rọ̀ a tètè sọ̀rọ̀ tó bá wù bàbá mi ò a sọ̀rọ̀ nínú iná tó bá wù bàbá mi ò a sọ̀rọ̀ nínú iná bẹ́ẹ̀ tó bá wù bàbá mi ò a ta kékeré ẹ̀rù rẹ̀ tó bá o. Ó jí òkú ọmọ dá irú fìdé wọ́n la jí òun àti lórí ìwà fọ́jú ó lójú ti àwọn ọmọ ò ní báyìí ní gbangba ó pẹ̀lú iṣẹ́ gbàgbé fẹ́sàgbé àti àtẹ́tí kò ní bí bá ìgbé ọ̀nà kan máa pa àwọn láyà mi ó dá òdúró ní ajáló ti kú tó ṣù wá ó rí lórí òsín láì ní ìrọ ẹyẹ mọ èmi tàbí ní ìyọ abrahamu bá kẹ́mi láàbẹ̀ ìwọ náà lọ pa kó ṣe tó le jù ó kú sára lọ́mọ lọ́pọ̀ ọjọ́ ó ṣàgbé Jésù olórúkọ púpọ̀
Jesu oloruko akuko Gani gani oloruko akuko Jesu oloruko akuko Amoni lani Zuni Geni Joni Keni Feni Serudo bato yonono chua roniki Iwoni Jesu Ila Pila Supplier Defender My everything My holy God Bread of life Rose of Sharon Lily of the valley I am that I am Lion of the tribe of Judah Yahweh is his name Jehovah Sabaoth Jehovah Elohim Jehovah Adonai Jehovah Nissi God of all flesh Jehovah that sees all Omini see everything Omini see everything Omini speak everything Omini know everything Omini perfect everything Yahweh is his name Standard God original God Standard God, original God, the only God that has no counterfeit. Yahweh, Yahweh. Ajubare, afori balefu. Olorun toka, tinu tinu mo fi jubare o. Mo juba iwo nikan. Ijoba leyin, oba awon ba. Iwo nikan toka, tinu tinu mo fi jubare o. What if by way me wa wo re mo ri iwo lo ti mi leyin o bi pa yo ninu le o ko o de dumo a ki gbogbo aye ko ah mo ma ju ba iwo nikan olorun mo de fori bale fun iwo nikan giga giga oke nla alase yori ju ba re o mo ju ba re lori oko to fi tabi lore lori omo to fun mi lori ise lori aya ja jo ju ba re o It is day me to rock me long. Akaba uko to mu mi gu to demi sejika. Emi jubare, daddy anu mori ba o. O jubare, ufori male fu. Alamu toka, ala she yori jubare o. Nike to dasi jubare o. To biloba to pero jubare o. Ika to pe ka dupe o ajubare o apawo fo lati jubare o pe waro a o japo o pe waro a o lule o ajubare o wo mo juba iwo nikan mo fori bale fun iwo nikan olorun to ka emi jubare Ninu irele okan mi moju bare ni orira mi bi nkan kan moju ba iwo nikan Olorun to ga moju bare Ika igba yen na re Olodumare Ika laibi na re o Ika lai loruko na re o o de won so bi di ni nla ninu irele patapata moju ba baba Daddy, mo fori bale fun o. Giga giga oke nla. Moju bare o. Nike alai laso igba kan na re sa. Alai leyan ohun na re sa. Eni ti o mo ola ohun na re sa. O de fun lola gidi. So bi loba taye ropin na re sa. O de tun pero ninu anu to po. Eh, Olorun to ka. Dinu irele oko mi mo ti gbe wa Moju bare o Okiki taye le fi gbe mi mo da pada Atewo kan ti le pa fun mi mo da pada Olorun to ni gbogbo gbogba Moju bare o ajubare ajubare Afori bale fun Olorun to ga Jajo da pada.
You comfort me. I'm fulfilled. Only you.
Nothing else matters inside you. Nothing else. Faith. Zero. Fame without you, zero. Life without you, zero. Money without you, zero. Marriage without you, zero. Fruitfulness without you is zero. Nothing else matters aside you. You comfort me. You comfort me. You comfort me and fulfilled. You complete me. You complete me. You complete me. I'm fulfilled. I have no other God but you. Yeah.
Fearfully and wonderfully made. Lawo run alive. Mo de ri yanu. Awon eyan kan ma won awo ti ri yanu. Iwo to o duro awon kan ri oni o fine iwo tolorun da lawo run are. Fearfully and wonderfully made. Iwo ni yanu awon kan wo lawo ri yanu. Oúnjẹ ò pa ẹ lórí ọ̀wọ́ pẹ̀ ìyanu ẹ̀. Páìpù tó ń gbé ẹ̀jẹ̀ lọ sínú ọpọlọ wọn gé lójijì. Kẹ́jẹ̀ máa dà síbi tí ò yẹ kó dà sí ọ̀wọ́ pẹ̀ ìyanu ẹ̀. Oúnjẹ ń blẹ́ndà tó ń lọ oúnjẹ kúnú ń lọ kúnú nínú ẹ̀ ọ̀wọ́ pẹ̀ ìdúró ẹ̀ ìyanu ẹ̀. Sẹ́ńsọ̀ orí ẹ̀ sọ fún ẹ pé o fẹ́ sùn, o fẹ́ jẹun, mọ́tò ló ń pọ̀ yìí má jà náà, ọ̀wọ́ pẹ̀ ìyanu ẹ̀. Ẹgbẹ́ sókè fẹ́. Èmi ni ìyanu tó ṣe ooo. Èmi ni ìyanu tó ṣe ooo. Èmi ni ìyanu tó ṣe. Èmi ni ìyanu tó ṣe. Èyí ni ìyanu tó ṣe. Yes. You are the miracle. Yes. Yes, you are. Yes, I am. I am a miracle. I am a miracle. You are a miracle. I am a miracle. Iyanu ni e. Iyanu ni e. Iyanu ni mi. Abo mo pe iyanu ni e. I am a miracle. Eri lo je fun opolopo eyan. Idahun adua opolopo ero ni iwo nikan. Idahun adua ki se eyan ko. Idahun adua fun opolopo ero. Ni iwo nikan ayan mo opolopo so mo iwo nikan o de rira bi iya mo gbe soke pe emi ni iyanu to se emi ni iyanu to se emi ni iyanu to se emi ni iyanu to se. 2 loaves and 5 fishes ti omo Yoruba mu wa bawo lo se fe po 12,000 ti basket ti se ba ko. Emi ni iyanu to se ooo. Emi ni iyanu to se. Emi ni iyanu to se. 10 more minutes and you're out of the place. Emi ni iyanu to se. Thank you.
Thank you.
I'm
6 o'clock, oh, G. And it's OG, and it's all on G. And it's OG, then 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 it's all on G. Thank you.
I'm not gonna lie.
If a dancing would be enough, if a shouting would be enough.
Thank you.
Thank you for watching our videos at Gdynamictube TV.